acapella. Oh. Sáré wọ́n ìjọsán ní kòtò. Òìjẹun, òìjẹun. Látijọ́ ti kẹjọ́ ti kú. Kò sí èèyàn tó bá lóhùn òun jẹ sọ. Tàbárẹ́ ni tó sọ pé òun jẹ sọ. Ẹ fi sílẹ̀ bóyá oníyẹn kì í wéré. Àfọ ìwọ̀n bóyá tí ìfi ẹ̀ ló fọ́. Bóyá wọn kọ̀ yé tí sọ wọ́n ti rògbò ìjẹsọ. Ẹjọ̀ mọ́nà bá ti fẹ́ máa sọ̀dá nínú nípa ètò bínú sí. Nínú nípa ètò bínú sí ooo. Ambassador Yomi. Ambassador Yomi. Ambassador Yomi. Activist of our time. Thanks for watching this video. Please don't forget to click on the subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you.